bẹ́ẹ̀ ni wọ́n ní kí wọ́n lọ já kábíyèsí olórí ilé ti orílẹ̀ Ifọ̀ sọ́gbà ẹ̀wọ̀n ṣebí lónìí ọjọ́ 5 oṣù kejì ọdún yìí náà ni wọ́n gbé lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wípé ó fi ìyà ńlá jẹ arákùnrin Abraham tí wọ́n gbá bàbá náà létí tí wọ́n gbá a nímú gidigidi. Agbẹnusọ fún ọgbà ẹ̀wọ̀n ìlú Ìlaró Yínká Òdúkọ̀yà ló sọ fún ìwé ìròyìn Punch wípé lóòótọ́ ni kábíyèsí wà lọ́gbà àwọn o níbi tí wọ́n ti ń retí bẹ́ẹ̀lì ẹ̀ tí wọ́n ní kó lọ wá wá. Bẹ́ẹ̀ ni Òdúkọ̀yà sọ pé ní kété tí wọ́n bá ti rí ètò bẹ́ẹ̀lì kábíyèsí ṣe àwọn yóò tú ọba aláyé yìí sílẹ̀ o kó máa lọ sílé o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn la gbọ́ pé ó gbé ọba aláyé yìí lọ sí ilé ẹjọ́ o látàrí bó ti ṣe fi ìyà ńlá jẹ bàbá ẹni ọdún 73 Abraham Ariola. Wọ́n ní kábíyèsí ń dúnkòokò mọ́ ọ̀gbẹ́ni Abraham àti pé kì í ṣe òun nìkan o òun àtàwọn kan ni tí àwọn yẹn sì ti bẹ́ẹ̀ lùgbò ṣá o. Ìbànújẹ́ ńlá ni ọ̀rọ̀ ọ̀hún sì jẹ́ o pàápàá fáwọn tó súnmọ́ ọba àlàyé yìí lórí ohun tó ṣẹlẹ̀ sí olórí ìlú ọ̀hún lọ́wọ́lọ́wọ́. ọlọ́tẹ̀ ni ẹ ọmọ ẹ̀ ò ní jèrè alálẹ̀ kò ní gbé ẹ̀ láti jà tí rédíò tó bá gbẹ̀yàn rẹ̀. àṣẹ́gun mo sọ ni agbá alálẹ̀ kò àdìgbà tirẹ̀ o ò ní jèrè ọmọ o ò ní jèrè aya o máa tọrọ jẹ ni o máa tọrọ mu abúlé ẹ apọ̀ mu ẹ wọn náà máa rọ lọ́wọ́ o máa fọ́ lójú o máa fọ́ lójú nu o máa fọ́ lójú ta bẹ́ẹ̀ ló máa ìjọ ṣe nǹkan máa bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀. o ṣe gbèjẹ kó bọ̀ ta kó gbèjẹ lójú o ṣe gbèjì lọ́tọ́ kẹ́ sọ̀rọ̀ èyí lójú mi o ẹni bá fọ̀ kó láyà kó bọ̀ ta lójú mi kó wá sọ ẹni bá fọ̀ pé bàbá náà bàbá ń náà bàbá náà bàbá ń tẹ̀lé ìgbó wo ẹjẹ ẹ sọ pé wèrè ẹgbẹ akíkele pé ẹni bẹ jẹ òun rè mi ò má fi ayé wa fẹ òní òjò ṣe baálẹ̀ ní àbábá ṣe baálẹ̀ ní ṣe baálẹ̀ ní. ẹ̀yin jọba ń ṣọ̀tẹ̀ ọmọ yóò ní jèrè ẹ̀yin jọba ń ṣọ̀tẹ̀ ẹni jèrè ọmọ gbogbo ẹ̀yin jọba ń ṣọ̀tẹ̀ ọmọ yóò ní jèrè lọ tó bá ti kó mi kó lọ bó ti yàn mo kápá yín mo ṣòro àti fọlé àti mo kó ọwọ́ mi tó ẹ lọ bọ́dí sọ̀rọ̀ kẹ́ lọ sọ sọtọ́ nígbà kí láàrín tó bá bá ṣe lè sọ fún ẹ tó gbàgbé tó ní látẹ̀kọ́ ọ̀rẹ́ ẹni tí látẹ̀kọ́ jọ rẹ̀ yóò sọ pé ọ̀rẹ́ ẹni onílàtẹ̀kọ́ ọ̀rẹ́ mi onídá fún ẹ̀kọ́ rẹ̀ kùnà a máa sí ẹ̀ nìkan kò ní mọ̀ sọtọ́ ìjọba yà ẹrú sẹ́lù abẹ́ tẹ́lẹ̀ sẹ́lù abẹ́ tẹ́lẹ̀ sọ́tọ̀ èyí tẹ́jọ́ ṣọ̀tẹ̀ àti Wàsíù lọ́sọ̀ fún èmi náà wúlò Wàsíù jẹ bá lẹ̀ lóru ni mo fi jẹ́ ọ̀tẹ̀ wá lù ọgbọ́n èèyàn ọgbógun tì mí mo lè ṣàánú Wàsíù ó fẹ́ kú ó lọ́ máa gbógun jẹ mo ṣàánú ẹ̀ ẹ wá fi mi sú mi alálẹ̀kọ̀ àmúyín ó fi mi sú mi òru ni mo fi jẹ bá lẹ̀ sọ́tọ̀ kábíyèsí mi ò bá dìbọn ní ṣọ̀tẹ̀ yín o. kí ló lọ ṣe mbẹ. máa ru ẹlẹ́wọ̀n. sọ́ba ni àbíbálẹ̀. tí mo retí ni pé mo fẹ́ ru ẹlẹ́wọ̀n máa ru ẹlẹ́wọ̀n. mo tí mo kó. ọ̀fọ̀ yé lọ ẹ. ṣé ọlọ́pàá máa ru ẹlẹ́wọ̀n. ṣé baálẹ̀ ni Wàsíù. èmi mo lọ́lọ́pàá Nàìjíríà máa ru ẹlẹ́wọ̀n. ṣé baálẹ̀ ni Wàsíù. ṣé baálẹ̀ ni Wàsíù. kẹ́ ẹ gbọ́ kẹ́kulé gbọ́ kó sọ fún toko ẹni bá máa jèrè tó fẹ́ ká alálẹ̀ fọ yìí ó fẹ́ jẹ alálẹ̀ fọ yìí tó bá yẹ kéésì mi alálẹ̀ fọ ní gbè ó máa sì kú ọmọ ní ó máa fi àjọlé ayé ni láti àti tó máa gbẹ̀yìn ọ̀rọ̀ yìí ṣètò màálù jẹ́ ẹ̀rọ àkàrà tẹ̀ wọ̀ ẹ̀jẹ̀ bá bí ire kí lákàá ẹ̀ lọ́kùn.